káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, àti bí tẹ́ tí mo wá. This is DIGINAIJA. Don't forget to subscribe, like and share. Lórí awuyewuye tó ń lọ nípa ọjọ́ ìbí àwọn olórin kákàkiri orí ayélujára, táwọn èèyàn ti ń bára wọn fà left and right. Wọ́n ṣáà ní real age Saheed Osupa, àwọn kan ń jà sí real age pasuma, àwọn kan ń jà sí real age malaika, àwọn kan ń jà sí well ọ̀nkọ́ yìí ní every 7th August ní Saheed Osupa máa ń ṣe birthday o, and Saheed Osupa is 55. Èmi ò mọ but according to ọ̀nkọ́ yìí, torí àwọn máa ti ṣe ìwádìí dáadáa, torí àwọn máa ti ṣe analysis nípa àwọn ọmọdé fújì lóríṣiríṣi. So ẹ̀yin èèyàn, ẹ bá wa fi opinion yín sínú comment and nǹkan tẹ́yin náà bá feel nípa àwọn analysis tó ń ṣe nípa báwọn èèyàn ṣe wọ school àti ìgbà tó ń jáde àti calculation bó ṣe arrive sí. Please don't. Did Saheed Osupa lie about his age? And the answer is no. Saheed Osupa opuro age. Ẹ ká wò. Saheed Osupa opuro age. Saheed Osupa come August 7 every year to their birthday. Saheed Osupa this year, 2025, will be 55 years of age. 55 years of age. Come August 7. Okay. Báwo ni mo ṣe mọ̀ pé kò purọ́ age? Ìyẹn la kọ́kọ́ tó bá kọ́ ṣe mo ṣe fún every one of them tí mo níbi. Ṣẹ́rí ní tí Saheed Osupa purọ́ age from gbogbo àwọn interview tó ń grant. Èmi yà mọ̀, ẹ̀yin náà dẹ̀ mọ̀. Ṣẹ́rí ayé sìn àwọn òbí gan máa ń bá ọmọ gbé age wọlé. Àbí tó bá di kó fẹ́ wọ school kan àbí fẹ́ ṣe kankan tí age ẹ̀ kéré, àwọn òbí gan á tún lọ sáré lọ change birth certificate, wọ́n á tún hard kún fún. Bàbá yìí máa ń wò gbà yẹn ni pé bí Saheed Osupa ṣe máa jẹ́ 55 yìí. In one of his interviews, Saheed Osupa completed his school leaving certificate examination 1987. I'm word of high school, so èèyàn tó bá parí secondary school in 1987. Èèyàn tó bá bí ní 1970 tí wọn kò bá disturb education ẹ̀ tí òjò bí a kò rówó lọ school. Èèyàn tó bá bí 1970 range yìí ló máa parí secondary school. Nígbà 1987 tí Saheed Osupa parí secondary school yẹn kò sí SS3, wọn lẹ́ ń pèlè SS3 náà yẹn. A ní nǹkan tá a pè ní form 1, form 2, form 3, form 4, form 5. 5 ní secondary school dé. Secondary school bẹ̀rẹ̀ sí dé 6 ní 1988. Now, èèyàn tó bá bí ní 1969, àwọn ẹran parí secondary school ní 1986. Ẹ̀yin tó bá kéré nínú nǹkan tẹ́ ń wò yẹn máa bí àwọn ẹ̀gbọ́n yín lé o. A máa sọ fún yín o, tó bá lọ normal school ni mo sọ o. Èèyàn tó bá lọ bí ní 1967 a parí school, secondary school, all things being equal, a parí ní 1984. Ọmọ tó bí 1967 ní 2025 yìí is 58 years of age. Are you getting the gist? Now, ọmọ tó bí ní 1966. Yes, ọmọ tó bá bí 1966. Wọ́n á máa parí secondary school ní 83. Now, ọmọ tó bá jẹ́ 60 years ní ọdún yìí, lẹ́bàá lọ check ẹ̀. Tó bá jẹ́ 60 years lọ́dún yìí, àwọn ló máa ń wà, ló máa ń parí secondary school ní within the year of 1982, 81. So
tọmọ 1984 tọmọ tó bá parí secondary school 1984 ó jẹ́ kó bí sẹ́ẹ̀tì wọn yẹn ní 66 67 all things being equal ó yẹ kó bí sẹ́ẹ̀tì wọn ní 66 67. Now ọmọ tó bá bí ní ẹmọ kí Saheed Osupa bí 1970 and analysis mi permutation yìí show pé ọmọ 1970 ẹ lọ wo majority decision ọmọ 1970 all things being equal apàdé secondary school 1987. ọmọ tó bá bí 1971 tó bá lọ school ẹ̀ déédéé normal school tó ń lọ parí primary six dáadáa nǹkan kan bẹ́ẹ̀ a máa parí secondary school ní 1988 right sí 89. ọmọ mi tó bí 1970 náà lè parí school ní 1987 1988. èyí tó bí 1967 ó lè parí secondary school ní 83 84. tó bá di pé ó repeat kankan mẹ́ ọmọ tó bá jẹ́ 1967 ó lè máa parí secondary school ní 85. tó bá yẹ olódò yẹn tá a rí irú ẹ̀ rí tán repeat ó ṣe ń ṣe kọ́ ọmọ age Saheed 1970 gan kó ṣe máa parí secondary school ní 1990. but mo ń sọ fún yín pé majority analysis ní ayé ìgbà tí wọ́n yìí tẹ́ bá sọ fún yàn pé kí ni age tá bá gbọ́ the next question will be ìgbà ló parí secondary school because tó bá parí secondary school ní 1989 tó bá pẹ́ wọlé tó bá parí secondary school 1989 tó bá pẹ́ wọ school ńgbà yẹn that means wọ́n ti bí ẹ before 1971. Just like àwọn tó bá parí secondary school 1993 tó bá parí secondary school 1993 wọ́n máa ń wà within the age bracket of 16 18 tí nǹkan kan ò bá fà wọ́n sẹ́yìn. ọmọ tó bá dẹ̀ jẹ́ 16 ní 1993 tó parí secondary school tẹ́ bá lọ wò bóyá ó lọ láti primary 4 sí just 1 bóyá àbótí ní double promotion bọ̀ double promotion wà invoke him ẹ̀ ó lè máa ní double promotion bọ̀ ẹ̀ṣẹ̀ analysis mo sọ yẹn iye ẹ̀wò lọ bí ẹ̀ gangan mi sọ àwọn náà máa ń pè ọ́ ní official age o iye ẹ̀wò lọ bí ẹ̀ iye ẹ̀wò ló parí secondary school àwọn age bracket ẹ̀ ló máa wà pẹ̀lú ẹ̀ because ọmọ tó bá bí ní 1983 àwọn ẹ̀ ló máa ń parí secondary school ní 2019 1999 2000 tó bá bí ọmọ 1983 a parí secondary school ní 1999 àbí 2000 tí yóò bá lọ normally tó bá di pé òun náà wá dúró díẹ̀ àwọn ọmọ 83 ló ń parí secondary school ní 2001. but ìsìn wọ́n ti do ministry of education ti fẹ́ gbé gbogbo ẹ̀ padà ṣá wọ́n ti gbé ń gbé tó pé ìsìn gan ẹ̀rọ wọn 12 13 tó ti parí secondary school but ní time àwọn Saheed Osupa yìí if Saheed Osupa completed his secondary school education in 1987 tó dẹ̀ jẹ́ 55 years ní ọdún yìí ó parọ́ ó wà intact and that forms the basis of the continuation of my assessment. ó parọ́ age because our contemporaries is Saheed Osupa film industry even before the Fuji. Our contemporaries Saheed Osupa film industry theatre àwọn set Adesina Sikiru àwọn Alakangudu àwọn tí Saheed Osupa bá tó nínú eré orí ìtàgé nìyẹn àwọn Alakangudu set wọn yẹn ni and about establish age pé Saheed Osupa kò purọ́ age is 55 and happy birthday in advance. Today is August 3rd. Happy birthday in advance to the king of music. So that area jẹ́ kí wọ́n lè relax láti go further in
justifying my strength and weakness. That's that. So the strength of Saheed Osupa. Number one strength is Saheed Osupa and B. See, one of them they argue. One way, Saheed Osupa is unique. Hemoish analysis the opportunity strength is Saheed Osupa. And I'm out in now. To bá jẹ́ yàn tẹ́ ń tẹ̀lé àwọn tó dàbí nǹkan agbára ẹ̀ táyé máa mọ̀ pé náà tẹ́ bá ń sọ ọkọ̀ báyìí Saheed Osupa ni tẹ́yìn náà bá ní tẹ́ bá ní ẹ jẹ́ ká máa wá ìmọ̀ máa work tó ti yẹ yín bọ́ mo ní work in alignment with ẹ̀ tó bá mọ̀ kó nífẹ̀ẹ́ sí. Saheed Osupa strength is uniqueness. Ó unique kò copy èèyàn àwọn èèyàn ló copy ẹ̀ sí yàn.